Kí ni nǹkan tí mo bá wa mú wá lálẹ́ yìí ò ju wípé Osole yìí, èèyàn tí ò bá ti pé 30 years kò gbọdọ̀ lò ó. Ó léwu. Aago 6 la dẹ̀ máa ń lò. Aago 6 ìdájí kò gbọdọ̀ kọjá aago 6 ká tó lò. Kì í ṣe pé tó bá kọjá aago 6 nǹkan kan máa ṣe wá o. Bọ̀ kò ní ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Kí lẹ máa bá mi wá? Ẹ máa lọ bá mi wá tàǹgìrì. Tàǹgìrì tó bá tóbi díẹ̀, ẹ máa bá mi gé orí ẹ̀. Tẹ́ bá ti bá mi gé orí ẹ̀, ẹ bá mi wọ gbogbo ajé tó wà nínú ẹ̀. Tẹ́ bá ti bá mi wọ̀ ọ́, ẹ bá mi wọ̀ ọ́ kanlẹ̀ dáadáa. Ẹ bá mi gbẹ kótókótó. Kẹ́ tún bá mi wọ ti inú ẹ̀ lókè. Ẹ máa wá lọ ra kòkò ìjóògùn tuntun. Kòkò ìjóògùn tuntun tí wọn ò tí lò rí. Ẹ máa lọ bá mi rà á lọ́jà. So kí lẹ máa bá mi ṣe? Ẹ máa bá mi wá orí ọká. Ẹ máa bá mi wá ìkódẹ. Ẹ máa bá mi wá 1000 naira gánran tuntun. Ẹ máa wá fi 1000 naira gánran yìí tẹ inú tàǹgìrì yìí. Tẹ́ bá ti bá mi fi tẹ, ẹ bá mi fi orí ọká yẹn lé 1000 naira yẹn lórí. Tẹ́ bá ti bá mi fi orí ọká yẹn lé lórí. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ tán, ẹ máa bá mi fi ìkódẹ lé lórí nínú tàǹgìrì yẹn. Ẹ máa wá bá mi fi odidi atare lé lórí. Ṣé rí gbogbo ajé tẹ wà kó nú ẹ̀yìn, ẹ máa wá da padà sórí ẹ̀. Tí ò bá ti wá gbà, ẹ wá gbé kíní kòkò yẹn tẹ́ ti yọ ọwọ́ ọjà kúrò lára yẹn kò gbọdọ̀ kanlẹ̀ mọ́. Ẹ máa wá gbé kíní yìí. Ẹ máa wá gbé sí inú kòkò. Ẹ máa wá da kíní tẹ́ ṣí lórí ẹ̀, ẹ máa dà dé lórí. Àwọn ajé yòókù tí ò bá gbà yẹn, ẹ máa kó sí ní ẹ̀gbẹ́ padà nínú kòkò yẹn. Ó dórí iná. Wọn ò kí ń ṣíwò tí tá fi jó tán. Tó bá jó tán kò ní ṣe é fi mọ́. Ó ti jó nìyẹn. Ẹ máa sọ, a máa lọ. Tá bá ti lọ tán, ẹ máa lọ ra ṣìnáàpù odidi kan. Ẹ máa wá rọ gbogbo ẹbu yẹn, máa rọ́ sínú ṣìnáàpù yìí. Tí a bá ti fẹ́ lo iṣẹ́ yìí, ìdájí kùtùkùtù la máa ń lo iṣẹ́ yìí. La máa bù sínú kọ́ọ̀pù láì tí bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀. Tá bá ń lo iṣẹ́ yìí, a gbọdọ̀ jìnnà sóbìnrin rere. Osole tó yára ṣiṣẹ́ tó kọ̀ǹfàmù dáadáa ni. Bẹ́ẹ̀ ni, a máa ṣàdúrà sí wípé ojú kan tó ká bá jókòó sí, ibẹ̀ ni ìjẹ́ rẹ̀ tí wọ́n ń bá. Kí n rájé náà, kí n rájí jẹ ibi tí mi ò kan owó sí, kí n rí owó ń bẹ̀ nítorí gbogbo ara báyìí ni tàǹgìrì fi ṣadé. Èkó ló ní kí ẹ wá máa kó gbogbo ọwọ́ yín wá fẹ́mi lágbájá ọmọ lágbájá kí ẹ wá máa fi bò mí láṣìírí. Ibi tí mi ò kan àánú sí, kí n rí àánú bẹ̀. Ibi tí mi ò kan oore sí, kí n róore ń bẹ̀. Ẹ máa ṣe. Iṣẹ́ yìí ó dájú dáadáa. Ẹ bá mi dán wò. Kò sí gbogbo iṣẹ́ tí mò ń fi lẹ́lẹ̀ tí mi ò ti dán wò. Ẹ bá mi dán wò. Kẹ bá mi fún ilé lábọ̀. Ìwọ tó bá rí ṣe, á jẹ́ fún ẹ láṣẹ Èdùmàrè.